Akande o, Babatunde o, orí gangan ọmọ Akin ọ̀jọ̀gbọ́n Akewi Agbaye ni mò ń ké sí. Òní ní ìsọjọ́ bèrè àdúmàdán, arẹwà lọ́kùnrin, àṣeyí sàmọ́dún, mo lọ́dún ayọ̀, ọdún ire, ọdún ìdùnnú ló máa bá wọn ṣe. Kóríwá jẹ́ ògbógi olúgbogbo tí gbó, kóríwá dákun kó jẹ́ ògbógi olúgbogbo tí ń gbó nílé ayé. Ìwọ mà ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ, èèláyà aláwòrán bí ọba mi ò ní jẹ́ òkánjú kú. Ó mọ̀ pé bó bá dọ̀dún orógbó àgbo, bó bá dọ̀dún obì kàṣà iyọ̀ ni. Mo lọ́dọọdún làwọn mọ̀ rí ọwọ́ sí èrè lójú owó rí. Mo ní kíkà àbámọ̀ bẹnu, ìgbà rẹ tí ń wò wá ọlọ́wọ́n ọba mi ò ní jẹ́ òkánjú kú. Ọmọ Akin ọ̀jọ̀gbọ́n o, àrídùnnú Akanni Akewi Agbaye. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ. Ọmọ Olowu Oduru dákun mọ́ dágọ̀ jọgọjọ ní ọdún ẹ lóde. Ìwọ onírèlẹ̀ ó mọ̀ ọ̀gá ni, orí rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò mọ̀mọ́ nígbà bọ́dé. Ó ní sínwín, ó ní tẹ́nílé ayé ó ní ṣìwí, bẹ́ẹ̀ ni ò ní ṣì sọ. Ó ní fẹsẹ̀ sílẹ̀ kó wá fẹnu kọ, àtẹ̀sẹ̀ àtẹnu ó ní fi kankan bẹ̀ kọ. Láṣẹ Elédùmarè ọba ni èlọ́wádìílé àwọn bàbá rẹ̀. Ọmọ Akin ọ̀jọ̀gbọ́n o, ṣó wá ní ìmọ̀ nìṣó ní gádìní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Bèbí wọn lọmọ Olowu Oduru, ọmọ ajíbọ́sùn, ọmọ ajífẹ́gbẹ́ ṣeré, ọmọ òǹtòpòtò lówù, ọmọ owó kì í jà, bẹ́ẹ̀ ni wọ́n rọrọ̀ àwẹ̀ mẹ́nu kúrò ń tó wú. Ọmọ ajílì, ọmọ ajílì, ọmọ ajílàlà ẹ̀ṣọ́, ọmọ ajíbọ́sùn, ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbin, ọmọ arígbá ńlá bowó nìyí, ọmọ atẹ́nigboyè, ọmọ afìrọ̀gboyè, àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n mú gboyè nínú ilé àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọmọ lọ́rọ̀ ọmọ Olowu Oduru, ọmọ asòro gbìmọ̀, ọmọ òwú lákàtì, ọmọ òwú gbòǹgbò. Bẹ́ẹ̀ ṣe mọ́lẹ̀ ṣe ń ṣẹ̀ṣọ́, bí bàbá yín ṣe ló mọ ní ṣe ń ṣoge. Ẹ̀yin lọmọ báà ní òní máta, ọ̀la máta, àrèmára máta málà ní òjá ọmọ ẹni máta Olowu Oduru nínú ilé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Bébí wọ́n lọ́mọ bá nílé àró, ọmọ wòyíra kó má bà rẹ̀ ẹrúkẹrù àbílàlà lẹ́nu. Kò séèyàn tó burẹ́wà nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Béwúrẹ́ bá burẹ́wà, ẹbọ ni bàbá yín fi ṣe. Bágùn tó bá burẹ́wà, ẹbọ ni bàbá yín fi ṣe. Bó bá sọ dídí ọmọ ènìyàn ló bá burẹ́wà nílé Oduru, orò ni ó sì gbèrú wọn lọ. Òwú ló kọ́kọ́ gbàdé o, ọmọ àsùnkún gbàdé ni bàbá yìí ṣe. Lọ́jọ́ tọ́mọ Olowu Oduru, ọmọ lábẹ́rìnjọ, gbọ́mọ rẹ̀ lọ kí bàbá rẹ̀ oyin ìsà. Ọmọ sunkún títí, ọmọ ò dákẹ́ ẹkún, ni wọ́n bá gbádé lọ́mọ lórí, lọ́mọ bá dákẹ́ ẹkún. Bí wọ́n ti gbádé kúrò lórí ọmọ, lọ́mọ bá tún bú sẹ́kún. Ní bàbá Odùduwà abákú ní pé kọ́mọ Olowu Oduru mọ̀ gbádé lọ. Lòwú fi kọ́kọ́ gbádé nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mo ló ti sọdún èyí náà, kó yín dákun kó jẹ́ òṣèmí sí i. Ǹjẹ́ tó bá ní ta ní nǹkan léwi kí ọ̀la tẹ̀ kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Abíbọ́lá ìtara ìfẹ́, Akanni Akewi Agbaye lórúkọ tèmi.